Olúwa wa Jésù Kristì ẹni tí ó para òṣìwádà tó sì lè rí bí ara òun ti kára rẹ̀ tí ó lé òkun gẹ́gẹ́ bí iṣẹ́ agbára nípa èyí tí ó lè fi tẹrí ohun gbogbo ba. Ó kọ́ ohun kan láti ọ̀run wá tí ó wí pé ọ̀wẹ́ rẹ̀ lọ láti sìn lọ ìbùkún ní fún àwọn òkú tí ó kú nínú Olúwa nítorí tí wọ́n sì fi kúrò nínú làálà wọn. Olúwa ṣàánú fún wa Kristì. Olúwa ṣàánú fún wa àdúrà Olúwa.
àwọn bricklayers ẹ. ọmọlàdé. ó yà bẹ̀rù àbùsíṣẹ́. ó yà yà kídájú dìde. Ọ̀sọ̀kọ̀ ọ̀sọ̀kọ̀
Need some distractions.